Iyan ku kete ekiti. Ologun dudu yin tun ti de o. Kaabo. Omo yin tun de. Baba agba. O de tariwo tariwo. Iyan ra kete kabiyesi o. Gbogbo lori alade to wa lekiti. Eku ile. Sala fi alewa gbogbo le nko. Kunle ologun dudu de. Akomo foro jabi ni. Okan soso omo lile to du abi. Agada gudu godo jigin jigin jigin. Kabiyesi o. Ti mo de lati ilu Oyinbo ni mo wa si ipinle Ekiti ni kete ti mo de inu mi dun ara mi ya pakaleke o si ni ipinle Ekiti mo mi o gbo pe won dase duro gbogbo ara kansu won pase won lo won rin kiri won yan omo Yibo omo Yoruba pe Lausa a gbo pe won wo yaja awon National Union won o ba won road jamo o awon ni tipa won o tilekun mose tabi tara gbogbo ara ilu gbadura eda to ba wa ni faye mi o se to e ko luwa re kuya ado ko sani to perfect laye sugba enikan si beta enikan a so pe faye mi je mesaya ijoba faye mi eleyi yato awon osise n gbowo osu dede lawon asiko to ye ki won gbowo osu ko si lo kabo ko si e pada wa eyan ba le eyan gidi ni joba ara o ti gogo ilu eni jeje ni faye mi ki ja ko le pariwo ohun o dabi alakata kiti oselu tin fagidi kan ri ara re mole awon owo oso osise pelu gratuity ti joba ti je sile to ti je sile ki joba eyi o to de faye mi ti san die nibe ohun ko lo je won lowo itura ti de ba gbogbo osise ti n gba pension Fayemi ti se kisa Lekiti gbogbo awon osise ti n ba ni ipinle Ekiti lowo lowo ti won ba ni para ti won ni seke aye ye won ju ti gba na lo oga Fayemi o da awon osise duro se ni kaluku n ja aye ni rorun se gbo lori radio television abeyin oni na nle pejoba Fayemi ti fowo kowo gratuity fa awon osise gbogbo eni to ti retire owo ifeyinti won ki Fayemi o to de 10 million naira losu ni fun gbogbo won ti won jo n pin kiri Fayemi ti wa so di 100 million naira losu awon aseyori Fayemi to je ki gbogbo ilu o toro nle n gbo mo fe kele ti o gbo gbogbo oja to gbo won leri gege kokan Fayemi o Fayemi ko lo ti border Fayemi ko lo gbowo lori moto loja baso se won bi bata se gbowo lori o iyan o kan joba ipinle rara tori pe awon alakori oloselu won le ma campaign pe joba Fayemi lo gbowo lori ounje bi won se gbowo lori dollar kokan joba ipinle Ekiti ijoba Fayemi ti ran ipinle Ekiti lowo gidigidi ara mi oriri mori nti osele ri ni joba ki joba laye awon legbi ma sofin ipinle Ekiti won ti gbofin tutun kale to jo mi loju Kayode Fayemi okare olopolo pipe omo ilu Femi loye one o yato si gbogbo won wa laitalai ofin ti won gbe jade ni legbi ma sofin ipinle Ekiti ti Fayemi bowo si ni pe enikeni to ba pada wa je gomina ipinle Ekiti dede ni kokoko pari gbogbo ise ase pati ti joba to ba ku mbe ba ti se gbogbo ise ti won ba ti pa lolukuru musu ni ki joba tuntun okoko tun se ki se ke fa abandon project sile ke tun mo se mi gbogbo ise ti joba na pati ni Fayemi ti se ni joba eyi ijoba ru eleyi la wa nfe eni to ba doja oba yo mo se ti Fayemi ti se ibi ti joba na gbiyanju de Fayemi ti gbe se ku nibe Fayemi ti gba wa Ekiti ti bo lowo gbogbo gomina ti won ma n bo sipo ti won ma n kowo wa lo ogbeni wa John Kayode Fayemi o jo mi loju o se kisa Lekiti eda to ba so pe joba Fayemi o se to e pe ko farabalẹ ko wa gbo n ta wa n wi
o ti ifariwo omo re ni ebi e tun bi yawo pe joba nu ile re to jo lori fun so ti pass nibe ko si bi ki bi nile yoruba o tawon ba lade ti nile ipade ajo sepo ati losun ati loyo ati ni ipinle ondo titi lo si kogi kwara ohun ogun tawon ba lade ba fe pejo o di secretariat ijoba gbogbo oba ni ipinle eko alausa ni won ti joko aga kayode fayemi gomina ipinle ekiti ohun ni gomina akoko to kokoko le fawon oba lati ma se pade ajo se oke sa ni won ko le pade awon oba ekiti si to ba jo bi iromo bo lado ekiti yoruba ni yin ni yin ni kai ni o se mi fayemi omo kuse o agbon ba bi won ilu femi loye wa oko labi si bebi ki binu ki ja be bo mi si lenu ka jo e je ko ye yin o fayemi o ran mi ni se si yin ki kuku se po tun fe je gomina ka lo so pe ko logun dudu o wa ise ologun dudu ni ko monitor ojoba ti fayemi o ba da won ara tin da lowo lowo se bo ye yin pe won pariwo re fun nigeria e wo ko so to lo selu le fo logun dudu se o ti mo gba ti mo foju ri ni gboro ekiti lowu mi lori lo je ki n kewi fun fayemi mo kan sara si o mo kan sara si o le meje gbosa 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 re re owo meji loke ki kuku se pe fayemi n pada bo lati je gomina mo o ti se le meji to ye ko se sugbon nitori eni ti n bo leyin re la se n ke gbomo gbomo kiru eni ti ba n bo leyin re ko le mo pe ko saye ati kowo je gbogbo akanti lo ti ni details patapata ni mo se royin ise ti fayemi ti se I don't care for that lologun dudu mu orangun ni se eni to ba fe ba mi ja ko tete ja boya le ti gbo be kede ti igbo oya ete ti e gbo atunse ati gbega ti de bale aye awon oluko gbogbo awon oluko ti joba transfer sori oko ijoba fayemi fun won ni allowance ki won mo ba tete sare wale ki won mo ba sase ti mo ba je tisha mba prefer pe ki fayemi o gbe mi lo soko afani iru e o sele ri fawon tisha lekiti awon eyan nla nla awon le ise to lagbara won ti wa won ti po ni ipinle ekiti laye fayemi kayode fayemi ti lo gbe le ise dangote wa sibi almost $100 million ni le ise dangote lodo wa dangote o ti da ko rice to se pe a le je tan lodun dangote rice o da pupo o dudun dun lope lope fayemi o awon ile ise kan to nbe fms fms farms mi o ro po din ni $50 million ti won fi wa da ko lekiti won gbin rice won gbin paki won gbin oniruuru ounje loko ijoba fayemi lo fun won nile lati dako e wa woye tax ti won san lodun fun joba ipinle ekiti awon ile ise kan to nbe promise point Nigeria PSC ara awon investors ti fayemi tun gbe wole re o ara ile ise to ti ferege jike kakiri agbaye ti won ti loruko de ilu oyinbo ni mo wi fayemi lo mu won wa si ipinle ekiti e dupe lowo fayemi o Stallion Group of Industries ti nko fayemi ti gbe won wo ipinle ekiti won ni yin ni yin ni kani se mi eni to ba more ni dupe won ti ni gomina ni ipinle ekiti e pada ka lo wo record ti kaluku ba ni e dupe lowo fayemi ka tun se ranka dede fun ile ise to fe se 10,000 liters of milk lojumo fayemi tun ti gbe wo ipinle ekiti oga mi ba keyin sowo otun ba keyin sowo osi ta feyin eyinrin na seyin lati yin ekiti eni ti o ni fi seyin ni okuku ni fi seyin ni awon o se milk alagolo won se milk si pali won se milk sinu kagi loto e ti ri nkankan ki fayemi o to lo ipinle ekiti boya ni won ni ma rowo ju ipinle leti osa don kayode fayemi ku se o
Adeyemi se bebe lori ise agbe e fa won elegan le ki won mo moju tai abanije ni won a mo won ni goro egan o si pe ko yan modun ipa ko ni Fayemi ko si won Fayemi o gbo shoot adangolo to yin adangele te ote Fayemi sise lo oga wo mo boye nikan binu te ba gbo pe won ti binu ko si kanga e le so fun wa boya Fayemi o le ran won ebi e lowo ko fe bi won ni naira meji e tun gbo o iwe ti diti patipa nipinle Ekiti ile iwe ti dofe ile igbimo asofin ipinle Ekiti o ti so we diti patipa ijoba ogba pe komo komo omo lo le iwe ile iwe ti diti patikuku lata gogo mejo titi dago marun role to ye ko mo wa ninu class won o gbodo kiri oja ijoba ni ka wi fun yin bi somo odo bi somo te bi ofe ni le iwe ijoba ogba komo to ye ko lo le iwe omo fese gba titi kiri baba omo iya omo alagbato ta ba ti momo re dadan ni ko bara re ni kootu ijoba Fayemi to wa lode o ti da microfinance si gboro fu gbogbo eyin olusowo kekeke pe keyin na o le goke ke le dagba ke le ni lari won ni ka wi fun yin e sora ke ye gbowo elele ni gboro e ye gba sogudo goji ke le mokan lele microfinance ti joba Fayemi ti se ni le ise iranlowo eyin olusowo kekeke e le lo sibe ke re yawo ile ise ayani lowo to je ti joba ni gbogbo owo te ba gba lowo won pelu irorun le fi da pada sibe awon moye ti won le ya yin o ni nira lati da pada to ba ya e je ka tun wo se re e wo se Fayemi lori eto lera e lo wo road network rehabilitation to nse Lekiti state university teaching hospital to wa lado Ekiti his excellency don kayode Fayemi o gbogbo ona lo tun se nibe Lekiti state university teaching hospital gbogbo moto lo rin gerege ki se pe ki moto kan duro fun kan ki won to rin logba o patina ti yo won lenu nibe Lekiti state university teaching hospital generator ti Fayemi ra fun won to gbe fun won ni sare akoko lodun to ti pafuka ari joba kankan to le tun se Fayemi pada si joba imole de gbogbo aye njoja kini yodo oya o kete Ekiti e pade ologun dudu lodi keji oro ijoba Fayemi na la si nwi oya eduro demi mo ti lo ologun dudu to n pada abo ti won ba bi yin lere wi pe ta lo korin ewi sinu awo ka e so pe kunle ologun dudu ni e ta ko to record mi ko ologun dudu omo boro to ku bo